ìjọba níbi ọdún 10 ó sọ pé ó bá pèsè 52 million lẹ̀ lẹ́yìn ọdún 10 ó sọ pé ó tún ṣe o ṣùgbọ́n ìwọ náà lẹ́yìn ọdún 10 káàdì sọ pé àwọn ọmọ tó sọ̀rọ̀ ń parọ́ ó fẹ́ nu ara ẹ sọ wípé gbèsè 400 million ló wà ń bẹ̀ ṣé progress nìyẹn pé ó gba ilé iṣẹ́ for 10 years ó lè turn around ó tún jẹ gbèsè 4 times jí àwọn tó fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ní sẹ́ni ara ìwéjọ́ nípa àìjọba nìyẹn meeting yẹn dẹ̀ wá decide finally wípé kàn yọ committee kí committee yẹn kó ṣiṣẹ́ kó lọ wo gbogbo kínní wọ́n tẹ̀ insist pé gbọ́dọ̀ wà ń bẹ̀ mo yarí mo nílò mo lead delegation wá ní I cannot be part of it mo rò pé wọ́n yọ committee yẹn mo rò pé àwọn ìbọn mo rò pé ìwà ń bẹ̀ lọ́jọ́ yẹn àti dàpọ̀ àbí wọ́n dẹ̀ mú bóyá 1 or 2 láwọn wọ́n dẹ̀ agree pé kí wọ́n wá ṣe kínní so ìyẹn náà fi wá èyí tó sọ pé wọ́n wá yẹn o tán wá ṣe investigation wọn ìgbà tó ṣe investigation wọn mo rò pé a fún wọn lọ́sẹ̀ 2 àbí 3 lẹ́yìn yẹn àgbèsè wọ́n ní wọ́n yìí kọ rìpọ́ọ̀tù ni ó ń doṣù kan àbọ̀ àgbèsè wọ́n ní wọ́n yìí kọ rìpọ́ọ̀tù ni ìgbà tó wá yá tẹ́mi pé Abẹ́òkúta múra ẹ̀ wọ́n ní ọmọ wa ti ṣe ó ti gbẹ́sẹ̀ lé pé rìpọ́ọ̀tù ní jáde kò burú o sẹ́mi kú létà ń sọ̀rọ̀ èyí ni o tó bá ti mọ̀ pé òun lágbára ẹ̀ kan jọ máa ṣe láàrin ara wọn ìgbà tó wá yá o kí rìpọ́ọ̀tù yẹn tún bẹ̀rẹ̀ sí lọ táà gbọ́ nǹkan kan mo wá pe Ṣórẹ̀mẹ́kún mo bínú sí for the first time mo wá pe àwọn tó ju Ṣórẹ̀mẹ́kún pé kọ́ wọ̀n ẹ̀ torí ẹlẹ́ni tó fi síbẹ̀ torí ìgbà tí mo pe lẹ́ẹ̀mẹ́rin kò tí ẹ̀ gbé fóònù mi ìgbà táwọn yá pé èṣù fẹ́ ṣe ó sáré pè mí ó wá ní òun ò rí fóònù ń sọnù ní nǹkan kan wọn á ní báwo lẹ ṣe máa yan kọmitì báyìí ká má tiẹ̀ rí èsì meanwhile nǹkan méjì ti ṣẹlẹ̀ Kọ́lá Bello ó ti mú Kúnlé wá sọ́fíìsì mi pé lóòótọ́ ó ti ṣàṣemáṣe ń bẹ̀ nǹkan tí mo sọ pé mo sọ mítìn mo dẹ̀ sọ lójú ẹ̀ ó ní káwọ́ bá ṣe lè fún ní soft landing mo ní káwọ́ bá rí rìpọ́ọ̀tù kọmitì la lè fún soft landing o pé àwọn òní sọ pé ọmọ wa burúkú àjùsẹ́ fún jẹ mo ní in fact lára ọ̀rọ̀ kan tá a sọ lọ́jọ́ yẹn mo ní a sọ pé one of the reasons táwọn àgbàgbà fi wá sí ìpàdé yìí ni pé wọ́n sọ wípé kán mórúkọ ẹ̀ lọ EFCC pé tí wọ́n bá ti mórúkọ ẹ̀ lọ EFCC àwọn oníbọn wọn jókòó yìí o a sọ pé kán destroy ẹ̀ but bí àwọn tó ti wà wájú ò ṣe dáadáa tó ní kó kúrò tó bá jẹ́ ọmọ wa náà ní ò ṣe dáadáa ó lè kúrò ọmọ wa míì tún lè wà ń bẹ̀ tó máa ṣe dáadáa nǹkan tó má tàṣà wà nìyẹn o pé so it's not about the EFCC lẹ́yìn tá a ṣe àlàyé fún wọn pé ok report sá jáde gbàdúrà ṣé ẹ̀ wá plead pé ok report dẹ̀ máa jáde pé ẹnìkan lọ́ọ̀yà wọn ló ń ṣe kínní wọn á ní ta ni lọ́ọ̀yà ìgbà tó wá sọ lọ́ọ̀yà ṣe ló rẹ̀ mí torí ní mítìn yẹn lọ́jọ́ yẹn ìgbà tó náà máa yan kọ́mítì mo ní kẹ́ ẹ fi ẹni tí ò ní pọ̀ sọ́tún tí ò ní pọ̀ sósì sí o náà wá sọ pé àwọn tiẹ̀ mẹ́nìkan ní Ministry of Justice náà wá fi mú lọ́ọ̀yà yẹn láti ṣe chairman committee tó máa kọ report tó wá ṣe investigation ìgbà tí mo kọ́ pé lọ́ọ̀yà yẹn tí yẹn ò dáhùn tí mo ti pé ọ̀gá Ṣórẹ̀mẹ́kún yẹn ibi tí ọ̀gá Ṣórẹ̀mẹ́kún wa ti sọ̀rọ̀ ló wá sọ pé kí má bínú sí lọ́ọ̀yà yẹn ṣé mo pé òun náà ní lọ́ọ̀yà ìlú ìṣìnrọ́bà ẹ̀sẹ̀ so ẹni tí a sọ pé independent body so it's part of the corporate interest I felt sorry mo wá pé bọ́ọ̀ yẹn mo ní mo kàn wọ́n ẹni o pé ó ṣèwọ̀n pé mo wọ́n gbàdúrà wọn gọ́ọ̀mẹ̀ntì pé ṣe ló yẹ kí n pè ọ̀gá ẹ̀ commissioner PAMSEC but àbáṣe ẹ̀ jẹ́ but I will not do it but what you have done is very wrong we said we are looking for an independent person and you are partisan báwo ló ṣe lè expect kí judgement ẹ̀ kó wà independent wọ́n sọ sọ́yà lágbá Ṣórẹ̀mẹ́kún wá pè mí lẹ́ẹ̀kejì pé kẹ́ nǹkan kan pé bọ́ọ̀ yẹn ò tiẹ̀ fẹ́ẹ́ lè jẹun kò lè sọ̀rọ̀ kò lè ṣe mo ní mi ò lẹ́yìn tí against ẹ̀ kò tí sòótọ́ fún un a lè sọ pé mo ní Ṣórẹ̀mẹ́kún ìwọ ló dẹ̀ sọ pé òun mú independent person wá àṣẹ àyẹn tó jẹ́ ara wọn tó ń ṣe lọ́ọ̀yà fún wọn ló lọ mú wá fún wọn síbẹ̀ yìí ṣe àtọ́jú ẹ̀mí ò bá Ṣórẹ̀mẹ́kún sọ̀rọ̀ o mo ní nǹkan tó bá wù wọ́n ní kán ṣe o pé àá máa wòran ni o dẹ́ ọjọ́ kan ezete yẹn ìyẹn ti ojókòó lè ṣe àsìnjáàlú ń bẹ̀ èèyàn á pè mí pé bóyá àwọn tí ẹ fẹ́ pè mí kán ṣe mítìn kan ọgbẹ́ akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ 2-3 lọ́wọ́ mi mo ní I will not call if the report is ready
màá mú report yẹn màá pè àwọn tá a jọ ní ká wá àrùn òbídíà ìnẹ́sì tẹ́sẹ̀ tí màá sọ pé bọ́ọ̀rọ̀ yìí tiẹ̀ ṣe ń lọ bóyá wò ó kí káwọn gbé gbogbo ìlú ló ń ṣẹlẹ̀ sí tí èmi pẹ̀lú òun ta bá lè so wọ́pọ̀ kájọ ṣe kinní kan pé èmi pẹ̀lú òun gan àlejò ní ẹ́sẹ̀tì mo sọ wọn pé mi ò ń ṣọmọ àgbẹ̀ and I don't need your money to live. I will never sell my birthright lọ́rọ̀ ẹ́sẹ̀tì kémi wá cooperate pẹ̀lú ẹ̀ and inú mi àdùn fi the same thing tí ẹ́sẹ̀tì sọ ó yìí sọ 4 weeks ago fọmọ ìlú ìṣèpọ̀ mi ń dárúkọ ọmọ yẹn pé ibi tí ọ̀rọ̀ dé sẹ́yìn ó sì jẹ́ kó gbélé ẹ̀ka cooperate kájọ ní ẹ́sẹ̀tì yẹn aláwọn tó kù lọ ó ń wọ̀nà business survival tiẹ̀ but the same thing tí mo sọ lọ́mọ ìlú ìṣèyẹn náà sọ fún pé òun ò ní sell birthright o so bí wọ́n ṣe ṣe ká fi wọ́n lẹ̀ ní adẹ̀ní ká máa wòran ṣùgbọ́n a mọ̀ pé ilé tí wọ́n jọ fi tọ́mọ ìlú ló máa jọ fọ́ láàrin wọn ìgbà tó wá yá ìjà wa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láàrin Kúnlé àti Ṣórẹ̀mẹ́kún ọjọ́ tí Kúnlé lọ síbẹ̀ tó bú Ṣórẹ̀mẹ́kún tẹ́nìkan fún aṣọ pé ọ̀gá eléyìí nǹkan pọ̀ wọ́n pè mí lára Abẹ́òkúta pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ mo ní none of my business o àwọn náà jọ wọn bọ́ ṣe ń rọ̀nù nǹkan mọ́ o ibẹ̀ ni ọ̀tá Kúnlé àti Ṣórẹ̀mẹ́kún ó ti bẹ̀rẹ̀ sí separate ó dà pé tó máa ṣe ń ṣe ẹ̀ tó bá yá àwọn ìjọ gíra wọn lẹ́sẹ̀ ìdè ń wòran ṣùgbọ́n ìgbà tó wá yá tí àwọn ọ̀dọ́ táwọn ìlú wa sọ pé àwọn ọmọ gbèsè nǹkan kan o mo wá ní tí a bá fún báwọn yẹn sọ̀rọ̀ tí wọ́n dá wa lóhùn pé ó lẹ́nìkan tó set up ADC ìyẹn ni wọ́n ṣe wá competition míì directly to the governor lẹ́yìn tó competition míì yẹn lẹ́tà méjì jáde láàrin ìlúṣì to the governor and I saw the 2 letters wọn kọjá ìṣe photocopy ẹ̀ ní àìsàn ìpínlẹ̀ náà lẹ́tà yẹn ó sọ pé ìkọ̀tà òyìn tún kọ pé irọ́ pé Kúnlé ni ó ń ṣe dáadáa ń bẹ̀ àìsàn and the governor said no problem let them ó dún mi ló ṣe pé SSG pé kọ́ lọ set up committee míì tí SSG pé commissioner of finance pé kọ́ lọ set up committee náà kàn ṣe investigation tí wọ́n sẹ̀yìn ṣé àwọn activity ṣé wọ́n ti lọ tí wọ́n mọ́lẹ̀ but the government wà lókè ìyẹn náà tún pé àwọn àgbààgbà lọ́jọ́ yẹn for the first time ìlú wa sọ̀rọ̀ torí mo kọ position paper àwọn youth wọ́n pè wọ́n mo dẹ̀ pé nǹkan tó concern mi nǹkan táwọn youth ń jà fún ó yàtọ̀ sí tèmi o nǹkan tèmi ń jà fún 3 or 4 cases ń bẹ ní èkíní ní agreement ìlú ìṣìyẹn state wọ́n dẹ̀ sọ pé wọ́n rí mo fún wọn ní copy tí wọ́n sign wọ́n sọ pé ọ̀rọ̀ rent every 25 years a gbọ́dọ̀ máa review it where we don't agree we go to arbitration ìgbà tí ó pé 25 years wọn ò dá wa lóhùn the late Láídé Àdìgún who was a lawyer ní faculty of law of professor ní law gbà tó kọ lẹ́tà sí ìjọba for the first time ìjọba sáré sọ fún wọn pé wọ́n ṣe kíákíákíá ìgbà tó máa fi ṣe náà fún wa ṣéǹjì oyè rent yẹn because ńgbà yẹn nǹkan tó wà tẹ́lẹ̀ ni pé wọ́n sọ 2 shillings per acre lọ́dún náà wọ́n fi ṣéǹjì ẹ̀ tó wá ń san oyè míì mo wá sọ fún kábíyèsí pé oyè tó ń sọ yìí pé it is their own self judgement o kò follow nǹkan tó wà lórí agreement tá a bá lọ sí court àìmọ̀ finish wọn o kábíyèsí ìwé ẹ̀wọ̀ táì fún wọn lè kábàáwò bọ́ ṣe wọ́n ṣe wọ́n they kept quiet wọ́n sáà ń sọ èyí tó wù wọ́n ìgbà tó yá wọn tún ní sàn ìgbà tó yá tó wọ́n sáà bẹ̀rẹ̀ sí ṣe mo sọ pé ìyẹn ni títí ó fi pé 2nd anniversary ní 50 years wọ́n lọ pé 2nd anniversary tí ìlú bá gbé wọn lọ easily la máa win in the first place agreement here ó predate land use decree it's after land use decree of 1976 ní ìjọba ní àṣẹ káàkiri lórí ilẹ̀ but before 1976 ìjọba ò láṣẹ kankan and this was an agreement tó predated to just before that tá a bá lọ sí court kò tiẹ̀ nígbà wà ní time láti sọ pé wọ́n á dá ilẹ̀ wa padà fún wa wọ́n lè sọ pé kí ìjọba kó gbé ẹran báyìí lọ síbi míì o àtìlẹ́ tó wà bẹ́ẹ̀ kò sí ìjọ́kọ̀ wa tó bá ṣe é gbé kán gbé mo ní ìyẹn mo ń ṣàlàyé fún Abẹ́òkúta pé ìyẹn number 1 concern tàwa pé there is a breach and gross violation of excellent agreements mo ní ìkejì tí ó ṣe pàtàkì fún wa
ìdí tí èmi fi kọ nǹkan tí mo kọ ni pé nǹkan tí mo sọ pé tèmi yàtọ̀ sí àwọn ọ̀dọ́ o ní pé ẹ wo stash board yẹn pé ìjọba mo tún fún wọn ní àwọn pépà láti confam pé ìjọba Ògùn state ìfà ìjọba western region nígbà wo lọ lónìí wọ́n fi fún WNDC láti máa manage gẹ́gẹ́ bí agency of government ìgbà tó create Ògùn state tó jẹ́ pé it became an inherited asset for Ògùn state náà gbé fún ADC láti máa manage so ìjọba ló ní bọ̀ tó sọ pé àwọn tó wà lábẹ́ òun yìí kọ́ máa manage so ADC náà wá sọ pé okay since tó jẹ́ pé Niger ló ti ń bá wọn ṣe wọ́n continue management like that suddenly ẹ rẹ̀ pé àwọn ìjọba ológun pé ọ̀rọ̀ wọn kò ní wọn gbọ́ of anybody bí ẹnìkan bá ṣe lè rí wọn kankan mo rò pé inú wọn kó sábẹ́ gọ́vnà yẹn wọ́n fowó díẹ̀ ránṣẹ́ sí i wọ́n kàn dé pé emergency meeting of council yẹn wọ́n sọ pé yes pé wọ́n máa pín estate yìí kọ́ ìtumọ̀ ń lọ sọ pé wọ́n nítorí pé àwọn fẹ́ yá owó kí estate lè dàgbà sí i torí ẹ̀ ń kọ́ a gbọ́dọ̀ pín estate gbọ́dọ̀ ní shares pé báńkì ò ní fún wọn ní owó tán àbá ní share structure ìyẹn ní ìjọba fi sọ pé òkè tó bá jẹ́ shares pé àá fún ìjọba lórí báyìí as the controlling share tí ADC àbá máa watch gbogbo local government Ogun state ìjà fún wọn ní ìwé their own àwọn òṣìṣẹ́ káwọn yìí náà gba their own percentage so then àwọn managing agency àwọn Niger pé káwọn yẹn gba percentage bẹ́ẹ̀ báwo ló ń pè mo ní ìyẹn pé ó dáa o pé but we as ìlú we are opposed to it mo ní nǹkan tí mo ṣe pé ó yẹ ìgbà tó ń pín yẹn pé ó yẹ kán fáwọn náà wọ́n ní ṣùgbọ́n wọn ò ṣe ṣùgbọ́n ìjọba ológun ni ṣùgbọ́n wọ́n ṣe ní esco wọ́n ní wọn ò ní bẹ́ẹ̀ báyìí mo kàn fà jáde báyìí gbogbo esco kò ń ṣe yẹn lọ́jọ́ yẹn because mo ní copy because ọjọ́ kẹta kan ṣe the then commissioner of agric ó pè mí sílé ẹ̀ ó dẹ̀ jẹ́ kí n wo oníṣègùn we are met in the university but I'll give you a copy later but I won't give you now later ó dẹ̀ fún mi later wọ́n yàrá kí ni mo tún wá gba copy of implementation of that conclusion mo tún fún wọn lọ́nà lábẹ́òkúta lọ́jọ́ yẹn torí ADC sọ pé wọn ò rí gbogbo ẹ̀ mọ́ àṣẹ lẹ́yìn yẹn mo wá níbọ̀ ìgbà tí ADC ẹ̀ máa jáde ṣe wọ́n náà ti change formula wọn kìíní yẹn mo fẹ́ mọ̀ ìgbà tán change ẹ̀ o pé mo dẹ̀ fẹ́ béèrè nǹkan méjì tí wọ́n bá dá ṣe àsílẹ̀ gọ́ọ̀mẹ̀ntì pé ok gọ́ọ̀mẹ̀ntì lówó tiẹ̀ ìgbà wo ni àwọn local government tán sanwó ṣe àsí wọn ìgbà wo ni Niger tán sanwó tiwọn wọn fún bo àwọn òṣìṣẹ́ náà ìgbà wo náà ṣe tiwọn in fact I may tell you something very interesting pé lánàá yìí àwọn workers union wọ́n ìwà bá mi bí wọ́n náà fẹ́ rí wọ́n ní kó àyè wọ́n ṣàlàyé wọ́n ní wọ́n gbọ́ pé wọ́n ní shares wọ́n ní yes ó wà ní record pé ní shares wọ́n ní ìgbà táwọn ti ń fa látọjọ́ yìí pé wọ́n sọ fún wọn pé wọn ò ní shares o pé ìgbà tó dẹ̀ sọ fún wọn pé wọ́n ní shares wọn ò mẹ́ni tó wà níbẹ̀ wọ́n láwọn lọ sí corporate affairs commission ọ̀gbẹ́ wọn hire lawyer tó bá wọn lọ sí corporate wọ́n ní wọ́n rí pé the following the month oṣù kejì tí kúnlé tiwa tó wà níbẹ̀ wọ́n ní wọ́n rí pé ẹnìkan file papers ní CAC wọ́n fún wọn ní certificate of incorporation for the workers bàbá yẹn wọ́n sọ pé ìsọjà ọ̀rẹ́ ni pé ó ní wọ́n kọ́ òun síbẹ̀ o at another person ó lóun ò dẹ̀ mẹ́ni tó ṣe mo ní wẹ́ẹ́ mo ní tí wọ́n bá rí pé kàwé púpọ̀ wọ́n lè ṣàánú yín o wọ́n bá yín ṣe mo ní bọ̀ báwo lè ṣe wá sanwó síbẹ̀ wọ́n ní kò yá wọn wàhálà tí yín nìyẹn o so ẹni tó bá yín lọ ẹni tó lọ forúkọ yín kọ́ tó lè forúkọ yín ṣe tẹ wá gbáṣẹ gba copy share certificate nísìnyí báwo lè ṣe sanwó báwo lè ṣe ń gbowó lọ́dọọdún wọ́n ní ọgbà kọ́pọ̀ wọ́n ní because if you are a union ẹ lè kọ lẹ́tà sí management pé owó wa lọ́dún ní àti ẹ̀fẹ́ ẹ fi ṣe 13 months salary fún gbogbo wa owó wa lọ́dún ní afẹ́fẹ́ kọ́ iná ṣe that is your own problem to tell you that there has been a gross manipulation of the share governance system of the estate mo ní ìyẹn ní second tèmi o so ti pé àwọn kọ lẹ́tà wọ́n ṣe báyìí wọ́n ṣe gbogbo pé but theory yẹn